Oko leléyìí o, ẹ̀yìnkùlé ilé ló wà. Ṣé rí? Oko tí ò jìnnà rárá. This is a beautiful garden. Gbogbo nǹkan jíjẹ, gbogbo nǹkan èlò ẹ̀fọ́ oríṣiríṣi ló wà níbí báyìí. Mo rí mi tí ẹ lè jẹ́ kó lọ. Mo láti gbálẹ̀ ni. Ó ga o. Ẹ̀yin tẹ́ bá wà nílé, ẹ fẹ́ pọ̀pọ̀ ni ẹ kàn pè mí kí n jù fún yín lórí WhatsApp. Òwú gan wà níbí báyìí. Igi òwú leléyìí, ewé òwú leléyìí. Ẹ̀fọ́ amúnútutù rè. Kókò leléyìí. Igi òwú kan nìyẹn. Òun rè. Igi ilá nìyẹn. Tó wà láàrin ilá nìyẹn. Yes. Àwọn pọ̀pọ̀ yìí oríṣiríṣi nǹkan tún leléyìí. Ọ̀gẹ̀dẹ̀ gan wà níbí báyìí. Ṣé rí pé lédùn? Mi mọ̀ bóyá ẹ ti rí kíní yìí rí. Tomatoes ni. Tomato òyìnbó la máa ń pè. Àwọn ìyá wa máa ń pè nígbà yẹn. Tomato onígbọ̀ọ̀rọ̀. Àwọn ló ń bí tomato eléjò, tomato ọlọ́pàá. Akọ ìbẹ́pẹ leléyìí. Eléyìí ò lè ní èso. Tó bá ti ní flower kò lè ní èso. Èyí tó ní èso leléyìí, ìyẹn ló máa ń dùn tó máa ń jẹ. Àwọn tó bá ti ní flower lórí, tó ní funfun yẹ́rẹyẹ̀rẹ yìí, àwọn yẹn ò kí ń ṣe oníjíjẹ. Ọ̀gẹ̀dẹ̀ rè o. Ṣé rí pé ọ̀gẹ̀dẹ̀ yẹn gan lọ́mọ? Òun nìyẹn. Ó pọ̀nmọ́ o, ó lọ́mọ. Oh my God. Ṣé mo sọ fún yín pé mo wà nílé? Ilé ni mo wà. Ilé làgbélé ń gbé. Kòkó leléyìí. Igi kòkó. Ṣé ti rí? Ọ̀gẹ̀dẹ̀ ló máa wà kán tó gbin kòkó yẹn. Ọ̀gẹ̀dẹ̀ yẹn ló máa protect ẹ̀, tó máa jẹ́ kí oòrùn má pọ̀ jù fún un kó tó dìde. But ó ti dìde ńsìn kò lè kú mọ́ bó ṣe wà yẹn. But ká ní pé ìgbà tó wà ní kékeré yẹn, ẹ̀fọ́ tèmi fẹ́ sè òní mo rán àǹtí mi yẹn kó bá mi já. Ṣé ti rí? Tá bá ní tiwa, àwọn èèyàn kan náà ṣì wà tó ṣì nígbàgbọ́ sí pé nǹkan tiwa ó máa ń rọrùn. Ẹ fẹ́ sebẹ̀ ni, ẹ fẹ́ já ata ni, ẹ fẹ́ já ẹ̀fọ́ ni, ẹ fẹ́ ṣe nǹkan kan ni tó máa rọ̀ wá lọ́rùn, gbogbo ẹ̀kọ́ la máa sáré lọ sọ́jà. Tá máa sọ pé ìjọba ò dáa, gọ́vùnà ò dáa, kíní kan ò dáa. Ṣé ti rí? Ó níyẹn o. Àwọn ẹran ìbílẹ̀ leléyìí. Àwọn eléyìí tí ẹ ń gbádùn ni wọ́n sùn sórí kànga. Níbi tí mo wà yìí, poultry wà níbí báyìí. Àwọn ẹdìyẹ ìbílẹ̀ rè lóríṣiríṣi. Poultry wà níbí báyìí. Fish pond náà wà tí wọ́n ti ń sin ẹja. Omi tí wọ́n ti ń sin ẹja. Màmá ẹ káàárọ̀ mà. Yes ma. Ṣé ti rí? Ilé ni mo wà. Tẹ́ bá fẹ́ pọ̀pọ̀ ẹ kàn fowó ránṣẹ́ sí mi. Màá dẹ̀ jù fún yín. Bá ṣe fẹ́ sí.